Yoruba nation. No going back. Yoruba nation. No going back. Yoruba nation. Now. Now. Support Yoruba nation o. Yorùbá nation òun ló lè gbà wá kúrò nínú ìyà nínú ìṣẹ́, ló lè gbà àwọn generation wa kúrò nínú ìyà nínú ìṣẹ́. Gbogbo àwọn ọmọ wa a fẹ́ káwọn náà kọ́ tún ṣe ẹrú, a fẹ́ kọ́ kúrò lóko àárù. Nǹkan tó lè mú wọn kúrò ńbẹ̀ nísìnyí òun ni Yorùbá nation. Yorùbá nation. Now. Ẹ̀yin títí Nàìjíríà tẹwàá location 419 àròyìn abẹ́yìn ni àwa ti sinetí là ń sọ̀rọ̀ lórílẹ̀‐èdè Libya. Ẹ jọ̀ọ́ ẹ support Yorùbá nation, that's the only way láti survive ìyà tó jẹ wá. Ẹ jọ̀ọ́ abẹ́yìn ni o. Ẹ support bàbá wa Ìgbòho ṣá. No going back. We are supporting you, we are behind you. Ọlọ́wà dẹ́gbà fún wa. Yorùbá nation. Now.